Ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Àmín, àmín, amen. Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run wa gbé yín ga, yín lógo, a sọ pé ẹ ṣé. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà láàárọ̀ yìí. We thank you for the grace and the privilege that we have received from you for us to be alive this morning, for us to be in your presence. Father Lord, accept our thanks and praises in Jesus' name. Ọlọ́run a gbé yín ga láti ìjẹjọ títí di òní, torí pé ẹ̀yin lẹ pa wá mọ́, ẹ̀yin lẹ dá wa sí, ẹ kó wa yọ nínú ewu gbogbo, ẹ tún kà wá yẹ láàárọ̀ yìí. Òní ni Sunday àkọ́kọ́ nínú ọdún tuntun. We thank you for the grace we have received from you, O Lord. We thank you for your mercy, for keeping us alive till this moment, for this first Sunday of the year. We thank you, O Lord. Father, Lord, be thou exalted in the mighty name of Jesus. Father, Lord, be thou exalted in the mighty name of Jesus. For everything you have done in the year 2025, we say thank you, O Lord. We say be thou exalted in the mighty name of Jesus. For helping us to go through this lesson throughout 2025. Father, Lord, we say thank you, be thou exalted in the mighty name of Jesus. Ọlọ́run a gbé yín ga, torí pé ẹ̀yin náà lẹ mú wa tẹ̀síwájú, ẹ̀yin lẹ ń bá wa ṣe, ẹ̀yin lẹ ń gba ògo, torí pé ẹ̀yin lẹ ń nawọ́ agbára, ẹ ń jẹ́rìí ara yín ní gbogbo ọ̀nà, à ń rí yín lójú iṣẹ́. A dúpẹ́ fún gbogbo àwọn ẹ̀rí, a dúpẹ́ fún gbogbo ọ̀nà tẹ́ ń gbà ṣe ìyanu. Lórúkọ Jésù, ó yẹ gba ọpẹ́ wa, ọpẹ́ àti ìyìn wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ǹjẹ́ a ti dé láàárọ̀, ẹ̀mí mọ́ darapọ̀ mọ́ wa, ẹ̀mí mọ́ fara rẹ hàn, ìwọ la fẹ́ rí, ẹ̀mí mọ́ ó yá fara hàn. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ ó yá fara hàn. Ohun gbogbo tá ó ṣe láàárọ̀, ẹ̀mí mọ́ kó gbàkóso, ẹ̀mí mọ́ kó nawọ́ agbára. Gbogbo àwọn èèyàn tó yẹ kó wà nínú ẹ̀kọ́ tí lábẹ́ ẹ̀kọ́ tí ò ní, ẹ̀mí mọ́ ìwọ ló mọ̀ wọ́n, ìwọ darí wọn wá. Lórúkọ Jésù, ìwọ ló mọ̀ àwọn tó yẹ kó gbọ́ ọ̀rọ̀ tòní, Olúwa darí wọn wá. Ohun tẹ́ fẹ́ kàn gbọ́ gan, ẹ̀mí mọ́ ó yá gbé jáde. Lórúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan tí ó darapọ̀, ohun tẹ́ fẹ́ kàn gbọ́ gangan, ẹ̀mí mọ́ ó yá mú jáde. Ẹ̀mí mọ́ kó jẹ́ ara, ẹ̀mí mọ́ kó jẹ́ olùkọ́ wa, ẹ̀mí mọ́ fúnra rẹ̀ wá kọ́ wa. Lórúkọ Jésù, ó yá wá kọ́ wa. Kò sí ohun tí ènìyàn lè dá ṣe, ṣùgbọ́n ẹ̀mí mọ́ ló ràn ní lọ́wọ́. Ẹ̀mí mọ́ ó yá fúnra rẹ̀ wá kọ́ wa, ó yá gba gbogbo ògo. Níparí ẹ̀kọ́ tòní, káláyọ̀ ká yìn lógo, ògo ni fún orúkọ mímọ́ yín. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the living Jesus. We give God all the glory for the grace he has given unto us, for us to see the light of today, and for us to see this day, the first Sunday in the month of January and the year 2026. This is a great privilege for us to be alive. Many have passed on. It's not by our power that we are alive, but by the Spirit of God, by the power of God, and by His mercy. That's what keeps us alive. And we are able to continue in the journey of our faith. Glory be to God, because it is God. Ọlọ́run náà ni ló lè ràn yàn lọ́wọ́ láti máa tẹ̀síwájú nínú ohun gbogbo téèyàn bá ń ṣe. Láìsí Ọlọ́run kò sí ohun tí a lè dá ṣe, kò sí ọ̀nà tí a dẹ̀ lè gbé gbà, ṣùgbọ́n Ọlọ́run ló ràn wá lọ́wọ́ nípasẹ̀ ẹ̀mí mímọ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà, a dẹ̀ dúpẹ́ fún àwọn ẹ̀kọ́ wa ní gbogbo 2026. We thank God for all the lessons that we have treated in 2025, and we thank God for the success. We thank God for all the testimony that we have received from people for listening to the word of God. So, mo gbàdúrà wípé ọ̀rọ̀ Ọlọ́run á máa mú ayé wa dàgbà lórúkọ Jésù. So, before we start the new manual is going to start from on the 18th of January. But before that time, we are going on revision on what we have taught throughout last year. We are going on revision. So, and we have 6 units. The manual contains 6 units. So, don't forget we are using CAC Sunday School Manual. That's the manual we are using. CAC Sunday School Manual. If you have it, you can bring it out
to join us so we can go together, we can go along together. Àwa tá bá ní ìwé yẹn, you can just listen to hear the word of God. So we are on revision. So the manual have 6 units. So we treated 2 units last week, and we are going to take on 2 today. Yes, and we are going to do the remaining 2 next Sunday before we start the new lesson. God will continue to be with us in the mighty name of Jesus. So the theme of that manual that we are using is preparing God's people for leadership. Preparing God's people for leadership. Mímúra àwọn ènìyàn Ọlọ́run sílẹ̀ fún ìṣàkóso tàbí ṣíṣe olórí. Preparing God's people for leadership. So we are able to cover unit 1 and 2 last week. Unit 1 contained 9 lessons, while unit 2 contained about 7 lessons, about 8 lessons, and we are able to cover revision for that last week. So leadership challenge and God's people, that is the topic of unit 1. Then leadership preparation in the Old Testament, part 1, that is the unit 2. Then we have about 8 lessons. So where we're starting today is we continue with a leadership preparation in the Old Testament, part 2. That is unit 3. That is where we are starting today. Unit 3, leadership preparation in the Old Testament. So we are doing revision on all the lessons that are there so that we can be able to understand everything we have gone through in 2025 before we proceed to the new thing for 2026. I pray God will continue to be with us as we go further in the mighty name of Jesus. I said God will continue to go with us as we go further in the mighty name of Jesus. Praise the Lord. We are now in lesson 18. Lesson 18. That is the first lesson in unit 3. Lesson 18. That is why where we are starting right now. So if you have the manual, you can open it. We are in lesson 18. Lesson 18 ibẹ̀ ni unit 3 yẹn ti bẹ̀rẹ̀. Ibẹ̀ náà ni a ti ń bẹ̀rẹ̀ àtúnyẹ̀wò ẹ̀kọ́ èyí tí à ń gbé wò lénìí. So Elijah, the first lesson is Elijah groomed Elisha for prophetic leadership. Don't forget, we are talking about leadership in this manual. The theme of the manual is preparing God's people for leadership. That's why we mention things about leaders all the time. À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó jọmọ́ ọ̀rọ̀ àwọn olórí nítorí pé ohun tí àkòrí yẹn tó jọmọ́ òun náà ni àwọn nǹkan tí à ń mẹ́nubà nínú ẹ̀. So don't be surprised that we are talking about leader, but the lesson is not based only on leaders. It's go round of to every part of the Christendom. So gbogbo èèyàn ni ó kàn, gbogbo èèyàn ni ẹ̀kọ́ yẹn dẹ̀ bá wí. So òǹkálùkù ló ń rí tiẹ̀ mú níbẹ̀. So Elijah groomed Elisha for prophetic leadership. So we know Elijah in the Bible. We all knew how powerful his ministration was in the Bible. So gbogbo iṣẹ́ takuntakun tí Elijah ṣe nínú Bíbélì, gbogbo ẹ̀ pátá òun náà ni a ti kà tẹ́lẹ̀ tá a ti mọ̀ nípa ẹ̀. So ẹ̀kọ́ yẹn wá ń dá lórí pé Elijah kọ́ Elisha fún iṣẹ́ ìṣàkóso ti wòlíì. A rí pé ní ayé ìgbà yẹn nínú ìwé Old Testament, àwọn wòlíì ni Ọlọ́run máa ń sábà lò, ni ó máa ń lò ló máa ń gbé kalẹ̀ fún àwọn ènìyàn láti darí wọn, láti tọ́ wọn sọ́nà, láti fi òye yé wọn, láti sọ ohun tí Ọlọ́run fẹ́ fún wọn. Wòlíì ni Ọlọ́run máa ń rán sí wọn ní àkókò ìgbà yẹn. So tí wòlíì kan bá ti, Ọlọ́run máa ń mú wòlíì kan gẹ́gẹ́ bí aṣojú, èyí tí ọ̀pọ̀lọpọ̀ wòlíì lè wà, ṣùgbọ́n Ọlọ́run máa ń mú wòlíì kan láti ṣe aṣojú
láti máa darí àwọn èèyàn. So nínú ẹ̀kọ́ yẹn a rí bí Ọlọ́run ṣe rán wòlíì Èlíjà láti lọ yan Èlíṣà. So a rí gẹ́gẹ́ bí ó ṣe lọ rán láti lọ yan Èlíṣà tó lọ da òróró lé lórí. So Èlíṣà ó bá ọ̀gá ẹ̀rìn títí tó fi di pé àgbà sókè. Memory scripture. And it came to pass when the Lord was about to take up Elijah into heaven by a whirlwind, that Elijah went with Elisha from Gilgal. So nígbà tó tó àkókò láti lọ, ó sọ fún Elisha pé kó béèrè ohun tó fẹ́. Ẹ má jà gbàgbé wọ́n ti jọ ń rìnrìn àjò yìí bọ̀. So ó túmọ̀ sí pé Elisha ó jẹ́ ọmọ tó gbọ́ràn. Tá bá wo àwọn nǹkan kan bẹ̀ yẹn, ó jẹ́ ọmọ tó gbọ́ràn, tó farabalẹ̀ láti tẹ̀lé ẹni tí ó jẹ́ ọ̀gá ẹ̀. Nínú ẹ̀kọ́ yẹn gbogbo àwọn nǹkan yìí náà ni a mẹ́nubà. Tá bá wo àṣàrò fún ìfọkànsí devotional thought tó wà ńbẹ̀, ó ní the mentor and mentees share godly mind and spirits are crucial for the mentee's success. That is when they share the same spirit, that is the spirit of God. Tí wọ́n bá ti ń tẹ̀lé, tí ẹ̀mí kan náà bá ti ń darí wọn, ẹ̀mí mímọ́ ò pé méjì, ẹyọ kan náà ni ẹ̀mí mímọ́, kò pé méjì. So èmi ò mọ̀ bí àwọn èèyàn míì ṣe máa ń mú nǹkan jáde tó máa yàtọ̀ sí ti tí ẹ̀mí mímọ́ bá mú jáde lẹ́yìn tí wọ́n á dẹ̀ ní ẹ̀mí mímọ́ ló sọ. Ẹ̀mí mímọ́ ò pé méjì, ẹyọ kan ni. So ẹni tó ń darí àtẹni tó ń darí èèyàn, wọ́n gbọ́dọ̀ máa rìn pẹ̀lú ẹ̀mí kan náà tí í ṣe ẹ̀mí mímọ́. Nínú ẹ̀kọ́ yẹn a rí níbẹ̀ pé Elijah àti Elisha ẹ̀mí kan náà ni wọ́n fi ń rìn. Nígbà tí Ọlọ́run fẹ́ mú lọ, ó sọ fún, ó ní jókòó níbí torí Ọlọ́run rán mi sí Gilgali. Kó tó dé Gilgal, oríṣiríṣi ibi ni ó ní kó jókòó pé Ọlọ́run rán òun lọ láti lọ ṣiṣẹ́. Ṣùgbọ́n Elisha ṣe kí ni? Ó ní no, I will not sit down, I will not go back, I will go with you. Anywhere you go, I will go with you. Ó ṣetán láti tẹ̀lé, èyí tó túmọ̀ sí pé ó farajìn fún iṣẹ́ yẹn, kò ṣe ọ̀lẹ. Ìtumọ̀ nǹkan tó yọ ńbẹ̀ yẹn nìyẹn. Ó farajìn, kò ṣe ọ̀lẹ. Ó ní ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. A rí pé ó sì tẹ̀lé Elijah títí tí a fi gbà sókè. And Elisha the son of Shaphat of Abel Meholah, and you shall anoint as prophet in your place. Ó tó di pé Ọlọ́run mú lọ, ìyẹn tí Ọlọ́run rán nìyẹn. Ibi tí mo kà jáde yẹn ó wà nínú 1 King chapter 19 verse 16. So Ọlọ́run ní kó lọ da òróró lé lórí. So ó túmọ̀ sí pé a yàn, ṣùgbọ́n lẹ́yìn tí a yàn tán, ní tí mo fẹ́ mú jáde ńbẹ̀ yẹn, lẹ́yìn tí a yàn tán, kò ń ṣe pé ó kàn ní wọ́n ti da òróró lé lórí, ó kàn jókòó rẹpẹtẹ. No, ó ṣiṣẹ́, ó ń tẹ̀lé ọ̀gá ẹ̀ pẹ̀lú ọkàn kan, ó ní ìfaradà, ó ní ìtẹríba, ó ní ìforítì, ó sì ṣe tán láti ṣe iṣẹ́ yẹn ní gbogbo bí ó ṣe ń tẹ̀lé ọ̀gá ẹ̀. Ó ṣe tán láti ṣe iṣẹ́ yẹn, ó dẹ̀ ń farabalẹ̀ láti máa ṣe iṣẹ́ yẹn lọ. So nǹkan tí ó jẹ́ kí Elisha kó ṣe àṣeyọrí lẹ́yìn Elijah nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà tí Elisha tó bẹ̀rẹ̀ iṣẹ́, òun náà ní ọmọ ẹ̀yìn, ṣùgbọ́n nípa ìbínú, ibi tí a tún ti gbọ́dọ̀ kíyèsára nìyẹn gẹ́gẹ́ bí olórí. Tá bá wò ó ṣeé ṣe kó ní àwọn àkókò kan náà tí Elisha ṣe nǹkan tí ò dáa, ṣùgbọ́n tí Elijah tó béèrè fún àánú fún, tí kò kàn má gbélébùú. But nígbà tí Elisha tó ní ọmọ ọ̀dọ̀ náà ṣojú kòkòrò lóòótọ́, ṣùgbọ́n ó tètè bínú, kò béèrè fún àánú fún. Ìdí nìyẹn tí kò fi sí ẹni tí Elisha tó faṣẹ́ lé lọ́wọ́. So if you are a leader today, leading people, don't be too harsh, but lead them according to the will of God. And you have to know that everybody qualify for the grace of God. Everybody is qualified. Gbogbo èèyàn ni ó ní àǹfààní sí oore ọ̀fẹ́ èyí tí à ń sọ nípa èyí. So tí èèyàn bá ṣẹ̀ wá, a gbọ́dọ̀ tètè máa dá ẹjọ́ wọn ká máa tì wọ́n dànù, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì gbìyànjú láti sa ipá lórí wọn
bóyá ó lè yí padà kó tó di pé àti ẹ̀ máa ṣe ìdájọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So nínú ẹ̀kọ́ yẹn a rí pé Èlíṣà ṣàṣeyọrí nítorí pé ó ní ìforítì, ìfaradà, gbogbo àwọn nǹkan tó ní nìyẹn, ṣùgbọ́n ojú kòkòrò kò jẹ́ kí Géhásì kó ṣe àṣeyọrí. So níbi tí àwa náà bá ti jẹ́ ẹni tó ní àwọn èèyàn, bóyá a ní ọ̀gá tá ń tẹ̀lé láti máa ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀, a nílò láti kọ́ ẹ̀kọ́ nínú ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a lọ sí ẹ̀kọ́ lesson 19. Let's go to lesson 19. Mordecai guide Esther in becoming a godly leader. So in that lesson, we saw how Mordecai, how he was in the exile with Esther, and still they stood for God. Wọ́n dúró nínú Ọlọ́run, wọ́n yẹsẹ̀, wọ́n tiẹ̀ sọ pé ebi ilẹ̀ ìgbèkùn làwọn wà, ṣó yẹ káwọn táwọn jẹ́ ọmọ Ọlọ́run káwọn máa ṣẹrú. Wọ́n béèrè ìbéèrè lọ́wọ́ Ọlọ́run, torí pé èèyàn gbọ́dọ̀ máa wo gẹ́gẹ́ bí ẹni tó bá ní òye, ó gbọ́dọ̀ máa wo nǹkan tí èèyàn bá ṣe tí ò dáa kó tó di pé ó máa sọ pé àwa ìtẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ sóhun. Before you pass judgment that why me, why is this happening to me, check yourself first what you have done to deserve that. So a rí pé ní àkókò yẹn àwọn ọmọ Ísírẹ́lì, wọn Ọlọ́run ti ránṣẹ́ sí wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà láti yí padà kán ṣe ìfẹ́ òun Ọlọ́run, ṣùgbọ́n wọn ò gbọ́. So ìdí nìyẹn tí Ọlọ́run fi tà wọ́n sí ilẹ̀ ìgbèkùn. Ọlọ́run tà wọ́n sílẹ̀ ìgbèkùn nítorí àwọn nǹkan wọ̀nyí, torí pé wọn ò gbọ́ ohun tí Ọlọ́run sọ, wọn ò gbọ́ ohun tí Ọlọ́run rán wọn, wọn ò gbọ́ ohun tí Ọlọ́run ní kán ṣe. So Ọlọ́run tà wọ́n sí ilẹ̀ ìgbèkùn. So àkókò yẹn ni Esther àti Mordecai àti Esther, Mordecai lọ, ó mú Esther dání. Mordecai, Esther jẹ́ bí ọmọ ìbátan sí Mordecai, ó mú Esther dání. A rí pé Esther pẹ̀lú ìfaradà, pẹ̀lú ìfarabalẹ̀, pẹ̀lú ìforítì, ó ṣe kíni, ó dúró pẹ̀lú Mordecai. Tá bá wo devotional tó wà ńbẹ̀, parents must prioritize teaching their children about God and his way to help them fulfill their divine purpose. Mordecai ó kọ́ Esther ní ẹ̀kọ́ tó yè kooro. He taught her very well, and Esther also wait patiently to listen to the word of Mordecai, and to follow this footstep, and to follow God the way Mordecai was pointing to her. Ó ṣetán láti tẹ̀lé Ọlọ́run, ó dúró nínú Ọlọ́run, kò yẹsẹ̀. So nínú ẹ̀kọ́ yẹn a rí pé ohun gbogbo tí ó ṣẹlẹ̀ sí Esther nígbẹ̀yìn nípa ìdúróṣinṣin ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tí Mordecai tó ń kọ́ òun ni. So ó túmọ̀ sí pé èmi àti ẹ̀yin a gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí káníforítì. So Mordecai, a godly mentor, àwọn ibi tó wà nínú ẹ̀kọ́ yẹn nìyẹn. Tá bá wo ibi tó kà mẹ́, and Mordecai had brought up Hadassah, that is Esther, his uncle's daughter, for she had neither father nor mother. The young woman was lovely and beautiful. When her father and mother died, Mordecai took her as his own daughter. He took her as his own daughter, nurtured her, developed her, and she also wait patiently to listen. So when you look at part 2 of that lesson, Esther, an obedient mentee, she obeyed all the teaching, she obeyed all the leading of Mordecai. Esther had not revealed her people or family for Mordecai. For Mordecai had charged her not to reveal it. Nígbà tó dé ààfin, tán kó wọn jọ láàfin nígbà tí wọ́n fẹ́ tán wá ìyàwó fún ọba. So Mordecai fún ní instruction, this is how you should go about it. This is what you should do. We read in the Bible that Esther listened and did exactly according to how Mordecai have instructed her. So that is to show that she's an obedient child from beginning.
and to the core. She's an obedient child. So that lesson taught us that we should be an obedient child. We should wait patiently for our time. We should try to listen to elders when they are teaching us, when they are showing us the way. A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ tí Esther kọ́. Àwọn ẹ̀kọ́ yìí ni ó ṣe kíni, òun ló ràn lọ́wọ́ láti ṣe àṣeyọrí. So a rí pé nígbẹ̀yìn òun ló gba gbogbo àwọn èèyàn ilẹ̀ àwọn ọmọ Júdà, ó gbà wọ́n lọ́wọ́ ikú tí Hámánì tó gbé tèpèrò fún wọn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. So ẹ̀kọ́ ìkẹta tó wà ńbẹ̀, God prepare Ezra and Nehemiah for restoration leadership. Mo sọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà ní ilẹ̀ ìgbèkùn ní àkókò tí Mordecai àti Esther tí wọ́n wà ní ààfin yẹn. Ilẹ̀ ìgbèkùn ni wọ́n wà. Kí ni mo sọ lẹ́ẹ̀kan? Ẹ̀kọ́ yẹn, àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn títí dé ibi tá a kọ́ dé yìí, ó ti fi yé wa wípé Ọlọ́run tà wọ́n sí ilẹ̀ àjòjì nítorí àwọn nǹkan tí wọ́n ti ṣe, nítorí àwọn àìgbọ́ràn wọn. Ǹjẹ́ àwa náà ń gbọ́ràn lénìí gẹ́gẹ́ bí ọmọ? Ǹjẹ́ à ń gbọ́ràn? Ṣé ohun tí Ọlọ́run fẹ́, ṣé òun ni à ń ṣe? Ṣé nǹkan tí Ọlọ́run rán wa, ṣé iṣẹ́ tó rán wa, ṣé òun là ń jẹ́? Ṣé ibi tó ní ká wà, ṣé ibẹ̀ la wà? Ṣé àwọn nǹkan tó ní ká máa ṣe níbẹ̀ yẹn, ṣé òun gangan là ń ṣe? Ẹ jẹ́ ká yẹ ara wa wò, torí pé ohun gbogbo tí a bá ṣe ó wà ní àkọọ́lẹ̀ fún wa. Gbogbo nǹkan tá bá, gbogbo ìrìn tá bá rìn ó wà ní àkọọ́lẹ̀. Gbogbo ìwà tá bá hù ó ń wà ní àkọọ́lẹ̀. Ṣé ohun tí Ọlọ́run wá ní ká máa ṣe yẹn, ṣé òun gangan ni à ń ṣe? Tá a bá ti ṣe, ẹ jẹ́ ká tètè yí padà, torí pé Ọlọ́run ó ṣe kíni, ó máa bẹ̀ wá wò láìpẹ́. Jesus Christ is coming back soon, sooner than you expect. So if you are not preparing for his return, it's better you start preparing now. Give your life to Christ. Give your life to Christ totally, fully, and be committed to him, so that you can be able to go with him when the time comes, when he appear on the sky. God will help us in the mighty name of Jesus. So ohun tí mo ń sọ náà ni pé Ọlọ́run wá lò Ezra àti Nehemiah fún iṣẹ́ takuntakun. God used them for a great work to restore the people back. Yes, to restore the people back. So àwọn èèyàn méjì yìí wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run lò. For Ezra had prepared his heart to seek the law of the Lord and to do it, and to teach statute and ordinance in Israel. So Ọlọ́run lò Ezra, ṣùgbọ́n kí Ọlọ́run tó lò, ẹ jẹ́ ká gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ yẹn. A fi yé wa ní àkókò ìgbà yẹn pé nínú ẹ̀kọ́ yẹn a rí pé ohun tí Ezra tó ṣe kó tó di pé ó bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ènìyàn, ó ní nǹkan tá a rọra kà ń bẹ̀ yẹn. Wọ́n ní for Ezra has prepared his heart to seek the law of the Lord. Ó túmọ̀ sí pé òun gangan kọ́kọ́ fi àyè sílẹ̀ láti wá ojú Ọlọ́run, láti ka ọ̀rọ̀ Ọlọ́run, láti mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, kó ní òye nípa ẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ wa lénìí? Ǹjẹ́ a tiẹ̀ ní òye ohun tá à ń ṣe? Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ àmọ́ ohun tá à ń ẹ̀kọ́ tí àwọn nǹkan tí à ń kọ́ àwọn èèyàn? Ǹjẹ́ àwa gan gbìyànjú láti wádìí pé báwo ni ẹ̀kọ́ yìí, báwo ni yóò ṣe yé àwọn èèyàn? Káwa gan ti kọ́kọ́ ní ìmọ̀ ìjìnlẹ̀ síwájú. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ò ní a nílò. So God shaped Ezra and Nehemiah into leaders of restoration. This show his divine ability. So Ọlọ́run ló múra wọn sílẹ̀ nípa kíni, àwọn náà ṣe tán. Wọ́n ní ọmọ tó bá ṣípá òun ìyá ẹ̀ ń gbé. So ó túmọ̀ sí pé àwọn náà ṣe tán, wọ́n fi gbogbo àyè lẹ̀, wọ́n fi gbogbo ara balẹ̀ láti ṣe kíni, láti kọ́ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní for Ezra had prepared to his heart to seek the law of the Lord. It's not just seeking the law of the Lord, but he prepared to do it. He seek the law and he prepared to do it. Ṣé ti rí pé nǹkan méjì ló wà ńbẹ̀ yẹn? So ó wá ṣetán láti tún kọ́ àwọn ènìyàn. So if you are a leader, if you are seeking if you are reading the word of God, if you are not doing it, that is not a good leader. If you are reading, you must be able to do practice
is very, very important. Practice. So when you now do it, that is when you are qualified to teach people. If you are not doing it, you are not qualified to teach. Because whatever you want to teach people, you must be example of that thing. So if you are reading the word of God and you want to teach people the word of God, you must be the doer of the word before you can teach people. So ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú Ẹ́sà nìyẹn, òun gangan fún rẹ̀ ó ti kọ́ ẹ̀kọ́, kò dúró lójú kan, ó ń kọ́ ẹ̀kọ́ yẹn, ó ń tẹ̀síwájú nínú ẹ̀ kó tó di pé ó mú iṣẹ́ yẹn ṣe láti kọ́ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ náà ni Nehemiah, àwọn méjèèjì wọ́n dúró fún Ọlọ́run, wọ́n wá ojú Ọlọ́run, wọ́n ṣe kíni, wọ́n ṣiṣẹ́ bí ó ti yẹ. So tá bá wo àwọn ẹ̀kọ́ tá a rí kan bẹ́ẹ̀ ní teaching God's love and law leads to true repentance, confession and transformation for God's glory. Nítorí pé ẹni tó kọ́ àwọn èèyàn, òun fúnra ẹ̀ ti kọ́kọ́ ka ọ̀rọ̀ yẹn, ó kà á, ó sì fi sí ìṣe ní àkọ́kọ́, ó wá ṣẹ̀ṣẹ̀ kọ́ àwọn èèyàn. So a rí pé iṣẹ́ yẹn wá yọrí sí rere, àwọn èèyàn ronú pìwàdà. So if you can do the same thing today, that means people that you are talking to, they will listen to you and they will be able to repent. But if you are not doing it, there is no way they can listen to you. And if they listen to you, there is no way you can have impact on their life for them to repent. They will still continue in that sin. That's why tí ọ̀pọ̀lọpọ̀ ń lọ church lẹ́yìn ṣùgbọ́n kò sí ìyípadà nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ìjọ wọ́n tiẹ̀ mú àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n gé àwọn ibi tí ó bá le díẹ̀ kúrò ńbẹ̀, ṣùgbọ́n wọ́n mú ibi tí yóò múnú àwọn èèyàn dùn, ó ní wọ́n ń gbé jáde láti máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ olórí lẹ́ni tán ṣe nìyẹn, torí kí èrò lè pọ̀ lẹ́yìn wọn, wọ́n ṣe kí ni, wọ́n ń gé ohun tó le kúrò ńbẹ̀, àwọn nǹkan tó lè mú kí àwọn èèyàn kó sọ pé àìlè ilé, wọ́n gé gbogbo ẹ̀ kúrò, wọ́n wá ń sọ ohun tí ó múnú àwọn èèyàn dùn. Tá bá gbìyànjú láti máa wá ohun tí ó múnú àwọn èèyàn dùn nìkan láti sọ, a jẹ́ pé a kì í ṣe olórí tó tẹ̀lé Ọlọ́run bó ti tà, tó ń ṣe ìfẹ́ Ọlọ́run bó ti tọ́. Torí pé ohun tí a bá sọ fún àwọn èèyàn, tá bá ń gbìyànjú láti sọ fún wọn, òun náà ni yóò máa farahàn nínú ayé wọn. So tá bá ń sọ ohun tó dùn ní gbogbo ìgbà, àwọn èèyàn á tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run bá sọ, ẹ má jẹ́ ká yọ nǹkan kan kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká máa mú gbogbo ẹ̀, ká máa mú wá síwájú àwọn èèyàn láti sọ. Gbogbo ẹ̀ pátá la gbọ́dọ̀ máa mú sọ, kì í ṣe pé a gbọ́dọ̀ máa yan apá kan ká máa fi apá kan lẹ̀. No. Torí pé ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa, òun náà ni pé kí a ronúpìwàdà, ká dúró, ká sì bá òun rìn ní pípé. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nehemiah prayed, planned and acted swiftly for his people's restoration, showing prayer alongside planning and action. So ó gbàdúrà nígbà tó tó àkókò. Ẹ má jà gbàgbé, Ẹ́sà ti wá ojú Ọlọ́run nínú òfin, ó ti mọ òfin Ọlọ́run, ó ti ṣetán láti máa kọ́ àwọn èèyàn, ṣùgbọ́n láti fi ọkàn àwọn èèyàn lé Ọlọ́run lọ́wọ́, Nehemiah gbé ìgbésẹ̀ nípa yẹn. So a rí pé ipò olórí kò pín síbì kan, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yẹn ti fi yé wa bẹ́yẹn, kò pín síbì kan. Tí ẹni bá ṣiṣẹ́ lápá bí, ìwọ lè ṣiṣẹ́ lápá bí, èmi lè ṣiṣẹ́ lápá bí, kí ẹni yẹn ṣiṣẹ́ níwájú ń bẹ̀ yẹn. So gbogbo wa la ní iṣẹ́ láti ṣe fún Ọlọ́run. Tí a bá ti ṣe tán, Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára tá ó fi máa ṣe bó ti tọ́, Ọlọ́run á fi fún wa. So ẹ̀kọ́ lesson 21, God prepare Old Testament prophet for leadership, part 1. So God prepare Old Testament prophet for leadership. At least nínú ẹ̀kọ́ yẹn, we saw how God prepare some prophets for their prophetic role that they took on in the Old Testament. We saw how God prepared them for that prophetic role and how they manifest greatly. So ó túmọ̀ sí pé ẹni tí Ọlọ́run bá ṣe tán láti lò, òun náà gbọ́dọ̀ ṣe tán láti ṣiṣẹ́, ó gbọ́dọ̀ ṣe tán láti farajìn. So nínú àwọn tá máa gbé yẹ̀wò, nínú àwọn wòlíì tá máa gbé yẹ̀wò nínú májẹ̀mú láéláé, a rí bí Ọlọ́run ṣe múra ẹnìkọ̀ọ̀kan sílẹ̀, a rí báwọn náà ṣe gbà láti ṣe iṣẹ́ yẹn kó tó di pé Ọlọ́run lò wọ́n. So tá bá jẹ́ olórí lẹ́ni tí a ò bá ti gbà kí Ọlọ́run lò wá bó ti tọ́ àti bó ti yẹ, ó túmọ̀ sí pé a ò lè jẹ́ iṣẹ́ yẹn bó ti tọ́, torí pé
èṣù máa ṣe kíni, ó máa manipulate wa láti ṣe ohun tí ò tọ́. So God wants restore and rescue his people through choosing prophets. Nínú Old Testament ó ṣe kíni, ó rán àwọn wòlíì, mo ti sọ lẹ́ẹ̀kan, ó rán àwọn wòlíì. So these prophets led, guide and directed God's children back to his love and grace. So gbogbo ìgbà tí Ọlọ́run bá gbé wòlíì kan dìde, Ọlọ́run máa ń lò wọ́n láti mú àwọn èèyàn yẹn padà wá sí ìrònú pìwàdà. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ wa náà lénìí? Gẹ́gẹ́ bá a ṣe kọ́ nínú ẹ̀kọ́ yẹn nìyẹn ní àkókò yẹn. So ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ wa? Mo béèrè ìbéèrè yẹn náà nígbà tá à ń kọ́ ẹ̀kọ́ yìí. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? Ǹjẹ́ a ti ẹ̀ ń gbìyànjú láti ṣe kíni nígbà tá a ti gba iṣẹ́ Ọlọ́run? Ǹjẹ́ à ń gbìyànjú láti dá àwọn èèyàn padà sọ́dọ̀ Ọlọ́run? A dẹ̀ ń sọ pé ayé ń bàjẹ́ lọ, ayé ń bàjẹ́. Gbogbo àwa Kìrìsìtẹ́nì náà dẹ̀ ń sọ the same thing pé ayé yìí máa ń bàjẹ́ lọ, ńbo láyé yìí wá ń lọ. Olúkúlùkù ń béèrè ìbéèrè yìí pé ńbo láyé yìí wá ń lọ. Ṣùgbọ́n níbo ni ìwọ àti èmi náà, níbo la ti ń bà á jẹ́? Níbo la ti rí ní oore ọ̀fẹ́ láti ṣe àwọn àtúnṣe kan ṣùgbọ́n tá àti ẹ̀ fọkàn síbẹ̀, tá àti ẹ̀ wo bẹ̀ rárá? Àwọn nǹkan yìí gbogbo wa náà ni la gbọ́dọ̀ gbé yẹ̀wò. Níbo ni ó ti ní oore ọ̀fẹ́ láti ṣiṣẹ́ fún Ọlọ́run ṣùgbọ́n tá a kọ̀ tá a ṣe? Níbo la ti ní oore ọ̀fẹ́ láti tọ́ àwọn èèyàn sọ́nà ṣùgbọ́n tá a kọ̀ tá a sọ? Níbo la ní oore ọ̀fẹ́ láti darí àwọn ènìyàn ṣùgbọ́n tá a darí wọn sí ibi tó dára? God will help us in the mighty name of Jesus. So these prophets, they led, guided and directed God's children back to his love and grace. Those are the things they did. So if we look at the Isaiah as a prophet, God used Isaiah greatly to prophesy and to tell the people of God about how they should return to him. He sent Isaiah to warn them. He sent Isaiah to tell them to come back to him. So Isaiah greatly delivered the message of God to his people for them to return to God. So Ọlọ́run ó lo Isaiah, ó lo Jeremiah, ṣùgbọ́n kó tó lò wọ́n, ó kí ni nǹkan tó sọ ńbẹ̀ yẹn? Tá bá wo Bible passage tó wà ńbẹ̀, that Bible passage, Isaiah chapter 6. Isaiah chapter 6, if you look at from verse 1 to 7, but let me just read the one verse that is here, verse 7. So, and he touched my mouth with it and said, Behold, this has touched your lips. Your iniquity is taken away, and your sin purged. Ọlọ́run èyí túmọ̀ sí ìpè tó lágbára. Ọlọ́run ṣe kíni? Ó ní Ọlọ́run fi ọwọ́ kan ahọ́n òun láti ṣe kíni? Láti mú gbogbo, láti sọ di mímọ́. Let me put it that way. For God touched his mouth. That is, he touched his mouth. The hand of God touched his mouth. Yes, for God to bring him to the holy side of his will. So láti jẹ́ kó lè ṣe ohun tí Ọlọ́run fẹ́, láti jẹ́ kó lè dúró fún Ọlọ́run, láti jẹ́ kó lè bá Ọlọ́run rìn, Ọlọ́run kọ́kọ́ fi ọwọ́ kàn. Nígbà tí lẹ́yìn ìgbà yẹn tí Ọlọ́run wá ránṣẹ́, ẹ má jà gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni ó máa bá pàdé ní ẹnu iṣẹ́ yẹn, ṣùgbọ́n Àìsáyà kò sá padà. Jeremiah náà, Ọlọ́run ṣe kíni? Láti inú oyún ni Ọlọ́run ti fi ọwọ́ kàn to bring him to his side. God touched him from when he was in the womb. He said, before I formed you in the womb, I knew you. Àwọn nǹkan tí Ọlọ́run sọ nípa Jeremiah nìyẹn. So ó túmọ̀ sí pé Ọlọ́run pe àwọn èèyàn yìí, ó gbé iṣẹ́ lé wọn lọ́wọ́. Irú ìpè wo náà ni Ọlọ́run pe èmi àti ẹ̀yin náà lénìí? Iṣẹ́ wo gangan ló gbé lé wa lọ́wọ́? Ǹjẹ́ iṣẹ́ yẹn ni à ń ṣe? Are you doing the job that God has given unto you? That role that God has putting you into for you to play. Do you play that role well? Do you play it normally the way you're supposed to do? Ṣé bẹ́ẹ̀ la ṣe ń ṣe? God not only own the people but also the messenger. He called, guiding them to lead others rightly. Ọlọ́run pè wá láti tọ́ àwọn èèyàn sọ́nà ni. So Ọlọ́run ló ní àwọn èèyàn, òun ló ní ẹni tó rán níṣẹ́.
so ẹni tó rán níṣẹ́ ò gbọ́dọ̀ lọ dá iṣẹ́ ara ẹ̀ jẹ́ torí pé Ọlọ́run ló ní ẹni tó rán níṣẹ́. So you cannot just deliver your own message, but the message of God. That message, that is what you should deliver. The message that God has sent you to deliver. So deliver it and make sure you stick to the area that God has directed you to. Ibi tí Ọlọ́run bá rán wa, òun náà ni kí a lọ láti ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀kọ́ mi. So lesson 22, God prepare Old Testament prophet for leadership, part 2. Níbi a rí pé Ọlọ́run tún tẹ̀síwájú láti máa lo àwọn wòlíì ẹ̀ láti ṣe kíni, láti jẹ́ kí iṣẹ́ yẹn máa tẹ̀síwájú. Only God determine how, where, when, and for how long he prepare his servant for his purpose. Ọlọ́run ló mọ gbogbo iye àkókò tá máa lò láti múra wa sílẹ̀. So kì í ṣe tiwa. Eléyìí túmọ̀ sí pé a gbọ́dọ̀ kánjú. You must not be in haste when God call you. No, don't be in haste. But wait patiently to learn. Wait patiently to learn what you're supposed to learn. So learn from experienced leaders. Experienced leaders, learn from them. So you must be able to wait patiently to learn before you start the work. So only God knows for how long, where you should learn, for how long you should learn, and where. So Ọlọ́run nìkan ló lè sọ gbogbo yẹn. So tí a bá ti ń determine gbogbo àwọn nǹkan yẹn fúnra wa, a ò lè ṣàṣeyọrí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi Ọlọ́run sílẹ̀ láti ṣe kíni, láti tọ́ wa sọ́nà pé okay, níbo ni kí n ti kọ́ ẹ̀kọ́. Let God direct you to where you should learn, where you should be taught. Let God direct you to that side, and let God show you for how long. Let God determine how long you are going to stay for you to learn. Ẹlòmíì tó bá ti rí nǹkan kékeré kan tó ṣe kíní tí tó bóyá ìyà kékeré kan tó dàbí ipò jẹ níbi tó ti ń kọ́ ẹ̀kọ́, á ṣe kíni, á sákò mẹ́, á ní èmi gan ti lẹ́mìí mímọ́, mo lè dá ìjọ tèmi sílẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í jẹ́ kí èèyàn jẹ́ olórí gidi. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So tí n bá ka devotional thought yẹn níbi number 2 yẹn, ó ní God uses various methods such as hardship, trial, and temptation to prepare his people for leadership. Tí Ọlọ́run bá fẹ́ gbé ojúṣe léèyàn lọ́wọ́, àwọn nǹkan tó máa ń lò nìyẹn. Ó lè jẹ́ kí nǹkan le ní àwọn àkókò kan, ó lè jẹ́ kéèyàn la àwọn ìṣòro kan kọjá, àwọn nǹkan tí èèyàn ò tiẹ̀ lérò, ó lè jẹ́ kéèyàn là kọjá. Ṣùgbọ́n ẹni tó bá ní ìforítì ló lè padà jẹ́ olórí dáadáa tó dúró fún Ọlọ́run. Ẹni tí ò bá ti ní ìforítì kò lè jẹ́ olórí tó dúró fún Ọlọ́run. No one, no matter how anointed, is above the process of preparation. You are not above the process of preparation, because it is God that will need to prepare you before you do the work. So if you don't allow God to prepare you, there is no way you will fall. So if we look at Ezekiel in that lesson, Ezekiel and Daniel. So we look at the two of them in that lesson, and we saw how God called Ezekiel, and then Daniel, when how God used him in exile. So gbogbo ẹni akọ nínú ẹ̀kọ́ yẹn. So gbogbo àdúrà ẹ pé gbogbo àwọn nǹkan tá a ti kọ́ yẹn Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti máa mú sí ìṣe lórúkọ Jésù. So we are going to the part 3 of God prepare Old Testament prophet for leadership. That is lesson 23. So that is the part 3 of that lesson. The part 3. Praise the Lord. So a rí pé àwọn nǹkan tí a rí mú nínú ẹ̀kọ́ yẹn ní àkókò yẹn ni pé by the end of this lesson, learners should be able to discuss the unique way by which God prepare Hosea for leadership. Then point out wholesome obedience through Hosea's life and experience. A lo wòlíì Hosea níbẹ̀ yẹn láti ṣe kíni, láti tọ́ àwọn ènìyàn sọ́nà. Ẹ má jẹ́ àgbàgbé wòlíì Hosea, ó jẹ́ wòlíì tí Ọlọ́run lò
mo sì máa lọ sí ibẹ̀ yẹn, ṣùgbọ́n kí ni àkókò yẹn jẹ́? Àkókò tí àwọn ọmọ Ísírẹ́lì tán ti fọ́n káàkiri lọ sí ilẹ̀ ìgbèkùn, wọ́n ti tà wọ́n káàkiri, àwọn ilé ìsápá bíbáyìí, àwọn ilé ìsápá bíbáyìí, àwọn ilé ìsápá bíbáyìí, wọ́n ti tà wọ́n káàkiri, kò sí àánú mọ́. Ṣùgbọ́n Ọlọ́run rán wòlíì Hósíà láti jẹ́ kí àwọn èèyàn kó lè padà sọ́dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ò rí wọn gẹ́gẹ́ bí èèyàn ẹ̀ mọ́, torí pé wọ́n ń ṣe ohun tí Ọlọ́run ò fẹ́. Ṣùgbọ́n Ọlọ́run sì fẹ́ràn, ó nífẹ̀ẹ́ wọn síbẹ̀. So bẹ́ẹ̀ náà ló ṣe nífẹ̀ẹ́ èmi àti ẹ̀yin náà lénìí. So ẹ jẹ́ ká tá bá wo inú ẹ̀kọ́ yẹn, Hosea's preparation. God chose and equipped Hosea during a period of turmoil and idol worship, commissioning him to communicate his message. Ọlọ́run gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́ láti lọ rán, láti lọ ṣe ní àkókò yẹn. Ó gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́ against Israel's adultery. It was a unique and challenging task, but portrayed God's sovereignty. God gave Hosea's children name to signify warning, impending judgment upon Israel. Wòlíì Hosea ó ní Ọlọ́run tí Ọlọ́run rán ní àwọn iṣẹ́ yìí. Àwọn ọmọ tọ́lọ́run fún gan gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run rán ni Ọlọ́run fi sọ orúkọ àwọn ọmọ tó fún. Tá bá wò bẹ́ẹ̀ yẹn, a rí pé wòlíì Hosea, the word of the Lord came, the word of the Lord that came to Joel ni lálò ní apá kejì, Hosea lálò ní apá kìíní, àlò Joel lápá kejì. So ti apá kejì ni mò ń kà ẹ́. The word of the Lord that came to Joel, the son of Pethuel. Ọlọ́run rán Joel nínú níṣẹ́ náà ní àkókò yẹn. Ó rán sí àwọn ọmọ Ísírẹ́lì. He received divine inspiration, vision, preparing him to proclaim God's intention to Judah and Jerusalem prior to Jeremiah against prevailing godliness. Nígbà tí àwọn èèyàn tán ti ṣe kíni, tí wọ́n ti kúrò nínú Ọlọ́run rán láti mú ìmúpadàbọ̀ sípò wá sí àárín àwọn ọmọ Ísírẹ́lì ní àkókò yẹn. Ìdí nìyẹn tí ó fi ṣe pàtàkì. Ohun gbogbo tí Ọlọ́run bá rán wa, ká gbìyànjú láti kọ́ ẹ̀kọ́ yẹn, ká kọ́ àwọn èèyàn bí ó bá ṣe tọ́, ká darí wọn sí ibi tó yẹ gangan, ibi tó yẹ ká darí wọn sí pàtó, ibẹ̀ gangan ni ká ṣe kíni, ká gbìyànjú láti darí wọn sí. A gbọ́dọ̀ jẹ́ kí ohun mìíràn kó divert attention wa. Your attention must not be diverted from what God has sent you to people. No. If you allow people to distract you, if you allow the things of what to distract you, that means you will not be a successful leader. But for you to be a successful leader, you must be able to focus on what God has sent you to the people. God will help us in the mighty name of Jesus. So torí àkókò wa, we are going to lesson 24. Ẹ má jẹ́ àgbàgbé, a wà nínú àtúnyẹ̀wò ẹ̀kọ́. So we are on revision today. So God continue to be with us as we go in all the other lessons in the mighty name of Jesus. God prepared the Old Testament prophet for leadership. Part 4. God prepared the Old Testament prophet for leadership. We are in part 4 of that lesson now. So I'm going to read the devotional thoughts. Our present experience, positive or negative, can shape us into the leaders God desires if we are sensitive. If there is a clause, if we are sensitive. So that experience that you are going through, that thing that you are passing through right now, can help you in the future work that you are going to do, maybe for God, even for yourself. It can help you. So don't judge yourself and don't blame God, because what you are passing through now might be a means or a stepping stone to where you are going. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a gbọ́dọ̀ mọ̀. Ẹni tó bá fẹ́ dé ipò olórí, gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ẹ̀kọ́ yẹn ní àkókò yẹn, ẹni tó bá fẹ́ dé ipò olórí, ó gbọ́dọ̀ ohunkóhun tó bá ń là kọjá, kò gbọ́dọ̀ tètè máa bínú láti máa ṣe kíni, láti máa wò pé kò yẹ kó ń la àwọn nǹkan yẹn kọjá bó ti wù kó le tó. A gbọ́dọ̀ kọ́kọ́ ní sùúrù, ká ní ìforítì, àti ẹ̀ gbọ́dọ̀ gbìyànjú láti wádìí kí
kí ni mo ṣe tí mo fi tọ́ sírú eléyìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn nǹkan táwa gan ṣe ló mú àwọn àyọrísí yẹn wá. So whatever you are passing through, whatever you are experiencing, positive or negative, you must be able to stand for God. Tá a bá fẹ́ di ẹni tó lè tọ́ àwọn èèyàn sọ́nà, àwa gan gbọ́dọ̀ kọ́kọ́ lè dúró. Ẹni tí ò bá lè dúró kò lè tọ́ èèyàn sọ́nà, ṣùgbọ́n ẹni tí ó tọ́ èèyàn sọ́nà òun gangan gbọ́dọ̀ kọ́kọ́ dúró nínú Ọlọ́run. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So God does not seek leaders for title, but those who will lead his people aright, following his instruction. It's not just for a title. Leadership purpose is not just for a title. Some people see it as just a means of dominating, means of just be the one that all the people will be bowing for. Ìgbéraga ni à ń pe irú àwọn nǹkan yẹn. Ẹni tó bá jẹ́ olórí kò gbọ́dọ̀ máa, kì í ṣe pé kó máa retí káwọn èèyàn kan wá máa for people to come and worship you because you are a leader. No, that is not the right thing. Gẹ́gẹ́ bí olórí tí Ọlọ́run bá yàn, a gbọ́dọ̀ máa wo kí àwọn èèyàn kan wá ṣe kíni, kan wá sọ wá di òrìṣà. So it's not for the title, but those who will lead his people aright. Àwọn tí olórí tí Ọlọ́run ń wá lẹ́ni nìyẹn. Those are the leaders that God is looking for today. People that will lead people aright. They will lead them to the right way, to follow God's instruction. Mo dẹ̀ sọ fún wa lẹ́ẹ̀kan nínú àwọn ẹ̀kọ́ tá a ti gbé yẹ̀wò kọjá yẹn wípé ẹni tí ó bá kọ́ àwọn ènìyàn òun gan gbọ́dọ̀ kọ́kọ́ fi sí ìṣe. Ohun tí ẹ fẹ́ kọ́ àwọn èèyàn yẹn ó gbọ́dọ̀ wà nínú ayé wa. So a lo wòlíì Amos ní àkókò yẹn àti wòlíì Jónà, àwọn ni a gbé yẹ̀wò. A rí pé iṣẹ́ tí àwọn méjèèjì ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti rán wọn níṣẹ́. A rí pé tá bá wo Jónà yẹn, ó kọ́kọ́ kọ̀ láti jẹ́ iṣẹ́ yẹn, kò fẹ́ jẹ́ iṣẹ́ yẹn torí pé ó ṣe kíni, ojú tó fi wo àwọn èèyàn yẹn. So a rí pé tí Ọlọ́run bá rán wa níṣẹ́, a gbọ́dọ̀ wo ẹnìkan pé eléyìí ò ṣe jíṣẹ́ fún. Gbogbo èèyàn tí Ọlọ́run bá rán wa sí náà la nílò láti jíṣẹ́ fún. A gbọ́dọ̀ rí ẹni yẹn bí ẹni tí ò ṣe jẹ́ iṣẹ́ yẹn fún, torí pé a ti wò ó ní ojú tí Ọlọ́run ò fi wò. Ojú tí Jónà fi wo àwọn ènìyàn Nínéfè, òun kọ́ ni Ọlọ́run fi ń wo àwọn èèyàn yẹn. Ojú tí Ọlọ́run fi ń wò wọ́n yàtọ̀ sí ojú tí Jónà fi ń wò wọ́n. So èwo ló wá yẹ ká mú nínú méjèèjì? Ṣé bí Ọlọ́run ló dá Jónà, òun ló dá àwọn ará Nínéfè, òun ló dá gbogbo wa. So definitely ojú tí Ọlọ́run fi wo àwọn èèyàn yẹn ni Jónà náà yẹ kó fi wò wọ́n. Ẹni tí Ọlọ́run bá ti sọ pé òun ṣe tán láti gbà, kí ló dé tí a máa rò pé kò yẹ fún ẹni ìgbàlà? Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So your job and life experience can help prepare you for what God wants in the future. A rí pé gbogbo àwọn tí Ọlọ́run pè yẹn, tá bá wo ọ̀pọ̀lọpọ̀ wọ́n jẹ́ àwọn tó ń da ẹran. They are shepherd. Most of them, they are shepherd. So God used that means to prepare them for the work they are going to do. So ohun tí èèyàn bá fẹ́ ṣe, Ọlọ́run lè lo iṣẹ́ tá a ti ń ṣe bọ̀, ó lè lò láti fi múra wa sílẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So we are going to Unit 4 right now. Unit 4, Leadership Preparation in the New Testament, Part 1. A rí pé èyí tá a ti ń kọ́ bọ̀ yẹn nínú Old Testament ni, but now we are going to the New Testament, New Testament side. So Zechariah and Elizabeth are made rugged. Zechariah and Elizabeth are made rugged. Aṣọ Zechariah àti Elizabeth di alágbára. Wọ́n di alágbára. Ẹ má jà gbàgbé nínú ẹ̀kọ́ yẹn ní àkókò yẹn, a sọ nípa Zechariah àti Elizabeth pé wọ́n wá láti ìdílé Léfì. Wọ́n jẹ́ ẹni tí ó ti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti kékeré. Wọ́n dẹ̀ fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn sí ìṣe. They are able to provide a leader of tomorrow. When in that according to that time, they are able to provide a leader that will lead people. That is John the Baptist. But kí wọ́n tó dé ìpele yìí, wọ́n ti ṣe kíni? Wọ́n jẹ́ ẹni tó dúró, tó farajìn, tó dúró nínú Ọlọ́run. True leaders who are genuine disciples of Christ
are known by their response to trial and challenging experience. Kí ni àwọn èèyàn wọ̀nyí là kọjá? Wọn ò rí ọmọ bí fún ìgbà pípẹ́. Wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ. Wọn ò rí ọmọ bí nítorí pé wọn ò rí ọmọ bí. Wọn ò lọ ṣe nǹkan tí ò yẹ kán ṣe. Ipò wo lèmi àti ẹ̀yin náà wà lénìí? Kí làwọn nǹkan tá à ń là kọjá? Àwọn ìgbésẹ̀ wo la wá ń gbé ní àkókò tá à ń la àwọn nǹkan yẹn kọjá? Ṣé àwọn tá à ń ṣe yẹn jẹ́ ká yẹ̀ wò ṣó bá ìfẹ́ Ọlọ́run mu? Àwọn ìgbésẹ̀ tá à ń gbé láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro wa ṣó bá ìfẹ́ Ọlọ́run mu? Àwọn ìrìn tá à ń rìn láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro wa ṣó bá ìfẹ́ Ọlọ́run mu? Ẹ jẹ́ ká máa yẹ ara wa wò lénìí, nítorí pé àwọn ìgbésẹ̀ tá à ń gbé yẹn ó ní í ṣe lórí ayé wa. Àwọn ìrìn tá à ń rìn yẹn ó ní í ṣe lórí ayé wa, ó dẹ̀ ní í ṣe lórí iṣẹ́ ìránṣẹ́ tí a gbé dání tí a gbà láti máa ṣe. So ó ní í ṣe. So a gbọ́dọ̀ yẹ ìrìn ẹsẹ̀ wa wò, a gbọ́dọ̀ yẹ ìgbé ayé wa wò nínú ohun tí à ń là kọjá. Àwọn ọ̀nà tí à ń gbà wá ọ̀nà àbáyọ, a gbọ́dọ̀ máa gbé yẹ̀ wò sí ọ̀nà tó tọ́. Ó ní mò ń gbà wá ọ̀nà àbáyọ. Gbogbo ẹ̀ ni a gbọ́dọ̀ ṣe kíni? Gbogbo ẹ̀ ni a gbọ́dọ̀ gbé yẹ̀ wò. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ ká máa wádìí gbogbo àwọn nǹkan wọ̀nyí. So Elizabeth àti Sakaraya wọ́n jẹ́ ẹni tó ṣe kíni? Ó dúró fún Ọlọ́run. Wọ́n jẹ́ ẹni tó gba ẹ̀kọ́. Mo sọ lẹ́ẹ̀kan pé a bí wọn láti inú ilé Léfì. Wọ́n ṣe kíni? Wọ́n gba ẹ̀kọ́. Wọ́n dúró nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tí wọ́n gbà. Nígbà tí wọ́n ní ìṣòro, they don't look for solution elsewhere, but they stick with God for God to deliver them and to make a way. And at last, God gave them a child. So, omi mọ nǹkan tí àwa náà ń là kọjá lénìí. God is there for you, and God will surely deliver you. Whatever you are passing through, if you stick to God, if you wait on God, God will surely deliver you. That your situation is not the worst situation. If you want to know, that your situation is not the worst. But if you believe in God, God is there. He can do it. He can lead you. He can direct you. He can teach you. And He can heal you. I don't know what you are passing through, but I'm saying this, that if you have the belief, God will surely visit you. So if you wait on God, God will come. His coming is never late. He knows the right time to come. So you might be thinking that, oh, He's supposed to show up. He's supposed to show up. But that time might not be the right time for Him to show up. So He knows the right time to show up. So just wait patiently for Him. So if you look at Elizabeth and Zachariah, they wait on God. They don't know when God will show up, but they did not go elsewhere to seek solution. But they wait on God. But at last, God show up and they have a child. So whatever you are passing through now, God will show up and God will deliver you in the mighty name of Jesus. Whatever you are seeking the face of God for, God will do it at His own right time in the mighty name of Jesus. So ẹ jẹ́ ká fi sọ́kàn bẹ́yìn. So ẹ jẹ́ ká lọ sí ẹ̀kọ́ tó kàn. John the Baptist under godly influence. John the Baptist under godly influence. So a rí i pé mo sọ nípa Sakaraya àti Elizabeth lẹ́ẹ̀kan pé wọ́n dúró fún Ọlọ́run. Ọlọ́run sì padà ṣe kíni? Ó fún wọn ní ọmọ. Ó fún wọn ní ọmọ tiwọn. So ọmọ tí Ọlọ́run fún wọn òun náà ni Jòhánù onítẹ̀bọmi. That is John the Baptist. So the child grew and became strong in spirit and was in the desert till the day of His manifestation to Israel. Luke chapter 1 verse 80. So a rí i pé ọmọ náà nígbà tí a bí kò iṣẹ́ tí Ọlọ́run rán òun ni ó lọ ṣe kíni? Òun ló lọ gbájúmọ́. So the child grew and became strong in spirit and was in the desert till the day of His manifestation to Israel. Ó lọ sí ibi tí yóò ti wá ojú Ọlọ́run. Ibẹ̀ ló lọ jókòó sí, ló ń wá ojú Ọlọ́run kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ti mọ̀ pé Ọlọ́run rán òun níṣẹ́, ṣùgbọ́n kò déédéé bẹ́ẹ̀ lu iṣẹ́ yẹn nítorí pé Ọlọ́run náà ló máa sọ bí ó ṣe ṣe iṣẹ́ yẹn. Ó lọ jókòó sínú ijù láti máa wá ojú Ọlọ́run. He sat patiently in the wilderness, in the desert. He sat patiently there to seek the face of God, for God to direct him to what to do. So if God has sent you a message,
You cannot just jump up and deliver the message, but you must seek the face of God. How you are going to deliver the message? You must allow the Holy Spirit to direct you. You must allow the Holy Spirit to lead you, to guide you on how to deliver the message that God has sent you to people. You cannot just deliver, but wait patiently on God. So if you look at John the Baptist, he waited patiently. He was in the desert seeking the face of God. So báwo làwa náà ṣe ń jẹ́ iṣẹ́ yẹn lénìí? Ǹjẹ́ àti ẹ̀ dúró láti wá ojú Ọlọ́run ká tiẹ̀ tó bẹ̀rẹ̀ iṣẹ́ tá a fẹ́ ṣe? Ǹjẹ́ a dúró láti wá ojú Ọlọ́run? Ǹjẹ́ àti ẹ̀ gbìyànjú láti bá Ọlọ́run rìn ní àkókò tí a fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn? Ká bá Ọlọ́run rìn láti mọ ohun tí Ọlọ́run fẹ́ fún àwọn ènìyàn. Ǹjẹ́ àti ẹ̀ gbìyànjú láti dúró bẹ́ẹ̀? So a rí pé Jòhánù a bí nípa àwọn òbí tó mọ Ọlọ́run. So àwọn òbí ẹ̀ mọ Ọlọ́run, ṣùgbọ́n kò dúró lórí pé àwọn òbí ẹ̀ mọ Ọlọ́run, òun gangan wá ojú Ọlọ́run. So you cannot rely on somebody for the achievement, but you are going to take a step. You are going to have that personal relationship with God. So that is it in that lesson. God will help us in the mighty name of Jesus. Mo ní Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ ká lọ sí ẹ̀kọ́ tí ó kàn. Lesson 27, Leadership Preparation in the New Testament part. Lesson 27, yeah. Leadership Preparation in the New Testament. Yes. Òun náà ni a sì ń tẹ̀síwájú nínú ẹ̀. So a rí Jésù gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó ga jùlọ. Jésù gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó ga jùlọ. Àpẹẹrẹ tí ó yàtọ̀. So iṣẹ́ ìránṣẹ́ Jésù nígbà tó wá sáyé, a mú gẹ́gẹ́ bí àpẹẹrẹ láti lò nínú ẹ̀kọ́ yìí. A dẹ̀ sọ fún wa ní àkókò tí a ń kọ́ ẹ̀kọ́ yẹn, iṣẹ́ ìránṣẹ́ Jésù tí ó ṣe láyé, ó ṣe láti mú kí a ní òye bí ó ṣe yẹ ká rin ìrìn àjò. Jesus came he taught us how we should journey this Christian faith. Bí a ṣe lè rìnrìn àjò ìgbàgbọ́, ó wá láti kọ́ wa ni. So tá bá wo if you look at the devotional thought, to build a formidable spiritual leadership capacity, as in Jesus' case, a deliberate and measurable process of preparation is inevitable. Ká tó lè dé ìpele tí ibi tá bá fi ìpele yẹn wé bí Jésù ṣe rìnrìn àjò yẹn, ká tó lè dé irú ìpele yẹn, ká tó lè rìn bẹ́ẹ̀, a ní àwọn nǹkan kan iṣẹ́ láti ṣe. A ní àwọn nǹkan kan láti ṣe. So o ní láti kọ́ ìṣàkóso tí ó lágbára nípa tẹ̀mí, tí ó ṣe dúró, tí ó sì dúró re gẹ́gẹ́ bí Jésù. Mímọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ ìmúrasílẹ̀ tó gbéwọ̀n jẹ́ kò ṣeé má ní. That is that process of preparation. You must not skip it. You must be prepared for that work. For what God has sent you, you must be prepared. So if you are not being prepared, there is no way you can succeed in that job. If you are not being prepared, there is no way you can do it right. If you are not being prepared, there is no way you can do it well. So that means you must be fully prepared. Go through the process of preparation. So Jesus Christ, when he came to the world, he went through the process of preparation before he started the work of God. God will help us in the mighty name of Jesus. I said God will help us in the mighty name of Jesus. So if you look at the way Jesus Christ went through that process of preparation, nígbà tó wà ní ọmọdé, ó ṣe kíni? Ó tẹ̀lé àwọn òbí ẹ̀ lọ sí ibi àjọ ìrékọjá láti lọ kọ́ ẹ̀kọ́. Ó tẹ̀lé wọn lọ. Nígbà tí wọ́n débẹ̀, ó ṣe kíni? Ó fi àwọn òbí ẹ̀ lẹ̀, ó lọ síbi tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti jókòó níbẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó tó àkókò tó yẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ó lọ síbi tí Jòhánù onítẹ̀bọmi wà, ó lọ láti lọ ṣe ìrìbọmi. He went there to be baptized. He went to John the Baptist to be baptized. So for John the Baptist to baptize Jesus Christ, that is total humility. That is total humility. He humbled to the core. That is why he went to John the Baptist for him to be baptized. So that lesson taught us that we must be humble.
we must wait patiently to go through process of preparation. So after being baptized, even for the fact that a voice came from heaven to confirm him, he still went back to the wilderness to stay for 40 days and 40 nights to seek the face of God. Lẹ́yìn tí Ọlọ́run tó ti sọ, tí gbogbo èèyàn gbọ́ ń bẹ̀ pé èyí ni àyànfẹ́ ọmọ mi, this is my beloved son in whom I am well pleased. After that voice, he still went to the wilderness. Tó bá jẹ́ àwa nílé níjà ní sọ pé ohun tó jáde yẹn ó ti fi mí hàn gẹ́gẹ́ bí alágbára, àwa bẹ́ sójú iṣẹ́. Ṣùgbọ́n he didn't do that. He still went to the wilderness to seek the face of God. Ó bẹ̀rẹ̀ sí wá ojú Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí gbàdúrà kó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. God has proven to us his unbiased interest in true preparation for godly leadership through Christ. Ó ṣe kí ni? Ká tó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́, gẹ́gẹ́ bí adarí tó dúró fún Ọlọ́run, ká tó lè ṣiṣẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ní ìmúrasílẹ̀ tó dángájíá, ìmúrasílẹ̀ tó ṣe kí ni? Tó dángájíá, ìmúrasílẹ̀ tó tọ́, ìmúrasílẹ̀ èyí tó fi ni hàn gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere. Gbogbo àwọn a gbọ́dọ̀ ṣe eléyìí kó tó di pé a lè tẹ̀síwájú láti jẹ́ olórí tó dára. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So lesson 28, Jesus developed his disciple. Àwa ń tẹ̀síwájú nínú bí Jésù ṣe rin ìrìn àjò yẹn ní àtibẹ̀ yẹn. Jesus developed his disciple. Part 1, Jesus developed his disciple. Then he said to them, follow me and I will make you fishers of men. That is the process of calling. Follow me, I will make you a fishers of men. Ohun tí Ọlọ́run tí Jésù ìgbésẹ̀ tó gbé nìyẹn. Ó kọ́kọ́ pe àwọn ọmọ ẹ̀yìn. He called them. When he called them, they follow him, and that is when he began to teach them. So Jesus nurtured his disciple into empower leader through teaching, exemplary and personal investment. Ṣé ti rí bẹ́yẹn? Àwa tá a jẹ́ olórí lẹ́yìn, ibi tá a ti nílò láti kọ́ ẹ̀kọ́ nìyẹn. Gbogbo àwa tá a bá jẹ́ olórí ní apá ibìkan, a nílò láti kọ́ àwọn ẹ̀kọ́ nínú ohun tí à ń sọ yìí. Tá a bá wo ìgbé ayé ti Jésù, ó ní Jesus nurtured his disciple into empowered leader through àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀ yẹn. He nurtured them through teaching. He taught them well. He was there at all time to listen to them, to teach them, to expose them to what they supposed to know. Then exemplary. Ó fi ìgbé ayé àpẹẹrẹ sílẹ̀. As he taught them, he laid the example. He showed them through his own behavior. He showed them through his own deed. Ó fi hàn wọ́n bó ṣe yẹ kán ṣe, kì í ṣe pé ó kàn fẹnu sọ lásán, but he showed them by acting. He went into practical to show them. So if you want to be a good leader today, as you are saying, you must be able to practice. If you are not able to practice, you can never be a good leader. But a good leader will say to people, and he will practice what he has been saying to people. He will also practice it. Whatever you tell people, you must be able to do it. If you are not able to do it, that means you should not be able to tell people. But before telling people, check yourself. Are you able to do it? It's easier saying than doing. So check yourself. Are you able to do it? Will you be able to do it? If you will not be able to do it, don't say it out. Because whatever you say and you tell people to do, you yourself must be able to show them example to do it first. A gbọ́dọ̀ ṣe ká tó ní káwọn èèyàn ṣe. If you are not doing it, don't tell people to do it. God will help us in the mighty name of Jesus. Oore ọ̀fẹ́ àti agbára tá ó fi ṣe bó ti tọ́, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Jesus teaching method wasn't about technique, but about practically growing
the character of his disciple. Apá ibi tí ó ṣe pàtàkì jù náà nìyẹn. Ibi practical yẹn gangan ni àwọn èèyàn ti ń fail lénìí. Ìdí nìyẹn tí wọn ò fi lè ṣe iṣẹ́ yẹn bó ti tọ́ àti bó ti yẹ. That aspect of practical is the most thing. It's easier saying, but that aspect of practical is very, very crucial. It's very ó le díẹ̀, and it's very, very important. So when you say it, you must be able to do it. So Jésù ó ṣe kíni, ó kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó dẹ̀ fi wọ́n sójú iṣẹ́ láti jẹ́ kí wọ́n ohun tí wọ́n kọ́ láti jẹ́ káwọn náà lè máa ṣe kíni, kán lè máa fi sí ìṣe. Show us some of the Jesus developed his disciples. Show us some of the teaching methods employed by Jesus in revealing himself, his Father, and his purpose to his disciples. Gbogbo àwọn nǹkan tí Jésù tó fi kọ́ àwọn ọmọ ẹ̀yìn, ó ní à ń sọ̀rọ̀ nípa ẹ̀. His teaching method for leaders. Tabawo Bible passage tó wà mẹ́rin. So when he had washed their feet, taking his garment and sat down again, he said to them, Do you know what I have done to you? Ó béèrè lọ́wọ́ wọn. Ẹ jẹ́ mọ̀dí tí mo fi ṣe léyìí. Do you know the reason why I'm doing this to you? So that is it. Ohun tí àwa náà gbọ́dọ̀ ṣe kíni, tí a gbọ́dọ̀ máa gbìyànjú láti ṣe nìyẹn. A gbọ́dọ̀ kàn jẹ́ olórí, ká kàn jókòó ká máa wò pé kí gbogbo èèyàn kàn sọ wá di òrìṣà, kàn máa bọ̀ wá. Ṣùgbọ́n àwa gangan gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ ohun tí a fẹ́ kí àwọn èèyàn ó jẹ́. A fẹ́ kí àwọn èèyàn kàn máa ṣọmọ lẹ́yìn fún wa. Àwa gan ó kọ́kọ́ fi ìgbé ayé àpẹẹrẹ ọmọ lẹ́yìn lélẹ̀. Ohun tí Jésù ṣe nìyẹn o. Pé ipò olórí kì í ṣe kéèyàn kàn jókòó kó máa pàṣẹ. No, you must bend down and walk to show people what you want them to do. So òun ni Jésù ṣe láti wẹ ẹsẹ̀ wọn. Ó ń fi ìrẹ̀lẹ̀, ó fi hàn ní àkókò yẹn fún wọn láti mọ̀ pé ẹni tó bá jẹ́ olórí, òun gangan ló gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀ jù. Ó gbọ́dọ̀ gbìyànjú láti lè máa tẹríba fún gbogbo àwọn ènìyàn. Ohun tí Jésù fẹ́ kí àwọn ọmọ ẹ̀yìn kan rí níbẹ̀ yẹn, òun náà nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára tí a ó fi ṣe bó ti tọ́, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Tá bá lọ sí ẹ̀kọ́ tó kàn, Jesus developed his disciple, part 2. Jesus developed his disciple, part 2. Go therefore and make disciples of all the nations, baptizing them in the name of the Father and the Son and of the Holy Spirit. Matthew chapter 28, verse 19. Jesus mentored, guided, and empowered his disciples, preparing them to spread his message boldly. Ó rán wọn jáde láti lọ ohun tí ó ti kọ́ wọn, láti lọ fi sí ìṣe, láti kọ́ àwọn ènìyàn. Ẹ má jà gbàgbé iṣẹ́ tí Jésù gbélé wọn lọ́wọ́ náà nìyẹn ní àkókò yẹn, láti kọ́ àwọn èèyàn, láti sọ àwọn èèyàn míì di ọmọ lẹ́yìn. So iṣẹ́ yẹn ni wọ́n gbélé àwọn èèyàn míì lọ́wọ́, àwọn èèyàn míì gbélé àwọn èèyàn míì lọ́wọ́, àwọn èèyàn míì gbélé àwọn èèyàn míì lọ́wọ́, àwọn èèyàn míì tán gbélé lọ́wọ́ yẹn wọ́n gbélé àwa náà lọ́wọ́. Bó ṣe lọ nìyẹn tó fi dé ọ̀dọ̀ wa. Ṣùgbọ́n gbà tán gbélé àwa lọ́wọ́, báwo ni àwa ṣe ń ṣe? Ẹ jẹ́ ká padà sẹ́yìn láti ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn. Báwo ni wọ́n ṣe ṣe nígbà tí Jésù gbélé wọn lọ́wọ́? Nígbà tí wọ́n gbélé àwọn míì lọ́wọ́, báwo ni wọ́n ṣe tẹ̀síwájú títí tó fi wá dórí wa? Ẹ jẹ́ ká wá wò báwo ni nígbà táwa wá gbà, báwo làwa ṣe tẹ̀síwájú. Tó bá jẹ́ pé wọ́n ti bàjẹ́ kán tó gbélé àwa lọ́wọ́, ǹjẹ́ àwa gbìyànjú láti lọ wò ó pé báwo ni Jésù ṣe fi lélẹ̀ káwa padà láti ṣe àtúnṣe? Ǹjẹ́ àti ẹ̀ wò bẹ́ẹ̀? Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So kò í ṣe pé a gbọ́dọ̀ kàn gba iṣẹ́ yẹn lásán, ṣùgbọ́n a gbọ́dọ̀ wò ó pé báwo ni Jésù ṣe ní ká ṣe, báwo ló ṣe rán wa gan. A gbọ́dọ̀ gbìyànjú láti padà sínú Bíbélì. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So tá bá wo devotional thought tó wà ńbẹ̀, commissioning isn't the end of leadership. Believers must stay connected for ongoing development through divine instruction. When you are being commissioned, that is not the end. You must go for further learning. Gbogbo bí tá bá dé la gbọ́dọ̀ ti máa kẹ́kọ̀ọ́.
process of learning can never end. Process of learning can never finish. Until you die, you will still continue to learn. As you are teaching people, you are still learning. Even from people that you are that you are teaching, you are learning from them also. If you try to watch out, you will see what you're supposed to learn from them. You are not just teaching. As you are teaching, you are learning. Tá bá ṣe ń kọ́ àwọn èèyàn, àwa náà ń kọ́ ẹ̀kọ́ látara wọn. If you are being sensitive, you will see what God wants to teach you from people that you are teaching. You will see it. So process of learning can never end, but it continue until the end of life. It continue. So he commissioned them as leader and he empowered them for leadership. So Ọlọ́run ló máa ń fi iṣẹ́ léèyàn lọ́wọ́. Tó bá dẹ̀ ti fi iṣẹ́ léèyàn lọ́wọ́, òun náà ló máa ń ràn yàn lọ́wọ́, tó máa ń fún yàn lágbára láti ṣe. So let's seek the face of God for the work we are about to do. For the journey we are about to venture on, let's seek the face of God. He is the one that will give us the grace and the power that is needed for us to do the work. God will help us in the mighty name of Jesus. Oore ọ̀fẹ́ àti agbára tá ò fi ṣe bó ti tọ́, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. So ẹ jẹ́ kí a gbìyànjú láti dúró nínú Ọlọ́run fún iṣẹ́ takuntakun tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ láti ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ yẹn. Lesson 30. Peter's transformation, impulsive disciple to influential leader. Ìgbé ayé Pétérù tá bá wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ó lágbára. A rí pé Pétérù ní àkókò ìgbà tiẹ̀, a rí gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn láti máa bá Jésù rìn ní gbogbo ibi tí Jésù bá ń lọ. So ẹ̀kọ́ yẹn fi yé wa irú èèyàn tí Pétérù jẹ́. Nígbà tí wọ́n mú Jésù láti pa Jésù, ẹ̀kọ́ yìí tún fi yé wa irú èèyàn tí Pétérù jẹ́ ní àkókò yẹn. Ènìyàn tó sá, tó bẹ̀rù, tí kò lè dúró. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn tó kù náà sá, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ipò tí Pétérù wà pẹ̀lú Jésù, tá bá gbé yẹ̀wò, ẹni tí ó mú idà tó gbìyànjú láti gé etí èèyàn kan, èyí tó túmọ̀ sí pé ó múra láti jagun nítorí Jésù. Ṣùgbọ́n nígbà tán wá mú Jésù tán, tó wá di ẹni tó sá, kí ló bá lẹ́rù? Torí pé ó wò pé ẹni tí òun rò pé ó lágbára jù, tán bá lè mú báyìí, agbára wo ló ń wá ní? So ó ríra ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò lágbára. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kó kọ́ àwọn ẹ̀kọ́ kan ní apá ibẹ̀ yẹn kó tó di pé ó dé ìpele èyí tí Ọlọ́run mú lọ ni. Devotional thought tó wà níbi ẹ̀kọ́ yẹn, ó ní the extent of your transformation into Christ likeness depend on your preparation with Christ. So a rí pé ìmúra èèyàn sílẹ̀, nínú ìmúra èèyàn sílẹ̀, ó ní ìpele, step by step, ìpele sí ìpele ni. So ìpele ìyípadà rẹ sínú ìrísí tàbí àwòrán Kristi ní ṣe pẹ̀lú ìmúrasílẹ̀ rẹ pẹ̀lú Kristi. So ìpele ni ìmúrasílẹ̀. Tá bá múra ìpele kan, tá bá tún gbé ìgbésẹ̀ láti gba ọ̀nà míì, ìpele míì la tún bọ́ sí yẹn. Bàbá tún gbé ìgbésẹ̀ láti múra sílẹ̀ ní ọ̀nà míì, ìpele míì tún nìyẹn. So ìpele kan ni ti kíka ọ̀rọ̀ Ọlọ́run, ìpele kan ni ti fífi sí ìṣe, ìpele kan ni ti fífi ẹ̀mí mímọ́ darí láti máa tẹ̀síwájú nínú ìrìn àjò yẹn. So ìpele sí ìpele ni. So gbogbo ìpele yẹn náà ni a gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe kíni, láti máa là kọjá bí ní ṣísẹ̀ntẹ̀lé, ká dẹ̀ máa bọ́ síbẹ̀ ní ìtó bá kàn. Bá ṣe ń débì kan ká máa ṣe, ká tún máa bọ́ sí ètò kan. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ìpele kan ni àwọn ọmọ ẹ̀yìn dé, ní àwọn kìrìsìtẹ́nì ìgbà yẹn dé, tí wọ́n fi pè wọ́n ní kìrìsìtẹ́nì. Ìpele kan náà dé ní àkókò yẹn. So bẹ́ẹ̀ náà ni ó gbọ́dọ̀ máa tẹ̀síwájú lọ́dọ̀ tiwa náà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So
tá bá wo ẹ̀kọ́ yẹn, the lesson reveal how Peter was prepared and transformed from being impulsive or being influential for the gospel. A rí pé Pétérù ó jẹ́ ẹni tí Ọlọ́run wá lò lẹ́yìn ìgbà tó ṣẹ́ Jésù pé òun ò mọ̀ rí. Ẹ̀rù ló bá tó fi ṣẹ́ Jésù o, ṣùgbọ́n nígbà tí ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín, ó ní kán lọ pàdé òun. Ṣùgbọ́n nígbà tí wọ́n lọ, wọ́n gba agbára lóòótọ́. Lẹ́yìn tí wọ́n gba agbára, irú èèyàn wo wá ni Pétérù jẹ́? So irú èèyàn wo ló jẹ́ kó tó gba agbára? Irú èèyàn wo ló wá jẹ́ nígbà tó gba agbára tán? So ó túmọ̀ sí pé agbára Ọlọ́run nìkan ló lè ràn wá lọ́wọ́ láti ṣiṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́. Kò sí ohun kan tá a lè lò ju agbára rẹ̀ náà lọ láti ṣe iṣẹ́ rẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So Pétérù wá ṣe kíni? Ó wàásù, àwọn èèyàn wá ṣe kíni? Wọ́n fààyè wọn fún Jésù. Peter, despite his impulsiveness, was called, prepared and presented for leadership. You can be better depending on your level of cooperation with the Holy Spirit. Ṣé ti rí bẹ́yẹn? Nígbà tí Pétérù gba Ẹ̀mí Mímọ́, ìgbà yẹn ni ó wá di ẹni tó lè ṣiṣẹ́ takuntakun nítorí pé ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́. So tí àwa náà bá lè dúró láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ẹ̀mí Mímọ́ láti ṣe ohun tí Ẹ̀mí Mímọ́ bá ní ká ṣe, a lè ṣe iṣẹ́ yẹn bí Ọlọ́run ti fẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ á lọ sí ẹ̀kọ́ tó kàn. Jesus prepared some women for leadership. So nínú ẹ̀kọ́ yẹn ni a ti jẹ́ kó yé wa pé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ nínú Bíbélì wọ́n á ní ọkùnrin jẹ́ iye kan láì ka obìnrin. Èyí tó túmọ̀ sí pé in the Old Testament, women are not counted in the Old Testament. But when it comes to the New Testament, God brought women into the ministry. Àwọn obìnrin wọn wà lára àwọn tí wọ́n bá Jésù rìn. Wọ́n lè má sí nínú àwọn ọmọ ẹ̀yìn 12, ṣùgbọ́n ọmọ ẹ̀yìn Jésù ó ju 12 lọ. Àwọn 12 ni àwọn tó yàn gẹ́gẹ́ bí ẹni tó gbọ́dọ̀ wà ní gbogbo ibi tó máa wà. Tó yẹ pé gbogbo ibi tó bá wọ̀ ni wọ́n lè tẹ̀lé wọ̀. Àwọn 12 nìyẹn. But ọmọ ẹ̀yìn Jésù wọ́n ju 12 lọ. They are more than 12. So they are many. Àwọn tó kù wọ́n jẹ́ ọmọ ẹ̀yìn. Àwọn kan jẹ́ ọmọ ẹ̀yìn kọ̀kọ̀. Àwọn kan jẹ́ ọmọ ẹ̀yìn tó sì ń tẹ̀lé ní gbangba náà, ṣùgbọ́n kì í ṣe gbogbo ibi tó bá lọ ni àwọn yẹn bá lọ. Ṣùgbọ́n òun fúnra ẹ̀ ló yan àwọn 12 yẹn láti máa bá wọ gbogbo ibi tó bá fẹ́ dé. So ẹ rí i pé ìyàtọ̀ wà ńbẹ̀. Ó dìídì yan àwọn 12 yẹn ni, ṣùgbọ́n àwọn míì wà tó sì ń bá ṣiṣẹ́, ṣùgbọ́n tí kì í ṣe pé òun ló pè wọ́n pé kán máa tẹ̀lé òun, ṣùgbọ́n wọ́n kàn ń tẹ̀lé láti máa ṣe ọmọ ẹ̀yìn ẹ̀ ni. So nínú àwọn èèyàn wọ̀nyí ni àwọn obìnrin náà wà. So ó túmọ̀ sí pé a ṣí oore ọ̀fẹ́ sílẹ̀ fún àwọn obìnrin náà láti ṣiṣẹ́ fún Ọlọ́run láti àkókò yẹn lọ. Ìdí nìyẹn tẹ́ fi lè rí obìnrin kó jẹ́ olórí níbì kan sìn. Tó bá jẹ́ pé láyé ìgbà yẹn ni obìnrin ò lè jẹ́ olórí níbì kankan, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ti wà. Oore ọ̀fẹ́ ti ṣílẹ̀kùn sílẹ̀. Yes, grace has opened door for women to be leaders in this present age. Before, in the Old Testament, women can never be a leader, but the grace of that Jesus Christ brought in the New Testament opened doors for women to lead, to be a leader. So ìdí nìyẹn tí Jésù fi ní àwọn ọmọ ẹ̀yìn tó jẹ́ obìnrin. So God is still in the business of handpicking men and pruning them till they become who he desire, but such must cooperate with him. A rí pé nínú ẹ̀kọ́ yẹn àwọn tá a gbéyẹ̀wò ní àkókò yẹn, a wo Maria Magdalene, a wo Maria àti Martha. So Mary and Martha, Mary Magdalene. So those 3 women, we look at them in that lesson. So we saw how Jesus Christ cast out the demon out of Mary Magdalene. So and she started following Jesus. A rí pé tá bá wò nínú tàkà nínú Bíbélì, òun ni ẹni tó kọ́kọ́ rí Jésù ní àkókò tí Jésù jíǹde. So tá bá wò Mary and Martha náà, àwọn méjèèjì yẹn wọ́n jẹ́ ẹni tí Jésù fẹ́ràn púpọ̀. Tí Jésù bá lọ sọ́dọ̀ wọn, wọ́n máa ṣe kíni? Wọ́n máa ń gbìyànjú láti dúró pẹ̀lú ẹ̀ láti kọ́ ẹ̀kọ́. Wọ́n jẹ́ ẹni tó máa ń tọ́jú Jésù. Wọ́n ń ṣe Jésù lálejò nígbà tí Jésù bá wà ní agbègbè ibi tí wọ́n wà. So ó túmọ̀ sí pé
àwọn náà fi gbogbo ọkàn wọn wọ́n fi tẹ̀lé Jésù, àwọn náà di ẹni tí Jésù lò gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn ẹ̀. So ẹ jẹ́ ká tẹ̀síwájú níbẹ̀ yẹn kí ó tó di pé àdánu dúró fún tèmi. So encounter with Jesus influenced Nicodemus and Zacchaeus. Encounter with Jesus influenced Nicodemus and Zacchaeus. We know the story of Nicodemus and we know the story of Zacchaeus. The two of them, they are great people in the Bible, but they came to Jesus Christ. So kí la fẹ́ mú bẹ̀ yẹn ó ní pé Zacchaeus, Nicodemus nígbà tó wá síwájú Jésù ṣe kí ni, ó fi ọ̀nà ìgbàlà hàn. Ó fi ọ̀nà ìgbàlà hàn. So Zacchaeus náà nígbà tí Jésù bá pàdé ó ṣe kí ni, ó fi ọ̀nà ìgbàlà hàn. Jésù ò wo irú ipò tí wọ́n wà láti fi ṣe kí ni, láti fi rí bí àǹfààní láti gba nǹkan kan lọ́wọ́ wọn, ṣùgbọ́n ó rí bí àǹfààní láti wàásù fún wọn, láti bá wọn sọ̀rọ̀. So ipò táwa náà wà yẹn, ǹjẹ́ bẹ́ẹ̀ la ṣe ń ṣe? Ǹjẹ́ tá bá àwọn èèyàn tó wò pé èèyàn tó tóbi, èèyàn ńlá ni láwùjọ, ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́run là fi ń bá wọn pàdé? Ǹjẹ́ ǹjẹ́ kìí ṣe tá fẹ́ gbà lọ́wọ́ wọn là ń ronú ń pa ẹ̀? Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So Christianity is learned inside the church but practice outside the church. Learn inside, practice outside. So gbogbo èèyàn tó bá jẹ́ onígbàgbọ́, ẹ̀kọ́ la lọ ń kọ́ chọ́ọ̀chì, ṣùgbọ́n ó ṣe ní láàánú lé ní pé ọ̀pọ̀lọpọ̀ Kristẹni chọ́ọ̀chì ni wọ́n ti ń practice Christianity. That is not where to practice it. That is where to learn. But you cannot practice it in the church. You can only learn in the church. But many Christians today, they are practicing it in the church. They are not just learning in the church. They are practicing it in the church. So when they go out, they don't practice it anymore. So you must learn in the church, go outside and practice it. Ohun tá a kọ́ yẹn, a gbọ́dọ̀ lọ síta láti lọ lò ní. A gbọ́dọ̀ fi sí ìṣe níta. Àwọn tó wà ń ta la fẹ́ lò fún, kì í ṣe àwọn èèyàn tó wà nínú chọ́ọ̀chì tájọ kórajọ pọ̀. So ìdí nìyẹn, wọ́n á rí ẹni ẹlòmíì gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ èèyàn pàtàkì nínú ìjọ, tó ń ṣe dáadáa, tó ń dúró nínú Ọlọ́run, wọ́n á rí bẹ́ẹ̀ nínú ìjọ, ṣùgbọ́n ojú tó fi ń wò nínú ìjọ, òkò náà fi ń wò nígbà tó bá dé ta. Ṣérù yẹn wá dáa? Ojú tó fi ń wò wá nínú chọ́ọ̀chì, òun náà ni ó yẹ kán lè fi ojú yẹn wò wá nígbà tá a bá bọ́ síta kúrò nínú chọ́ọ̀chì. Ohun tí ó gbọ́dọ̀ jẹ́ nìyẹn. Tí kò bá ti rí bẹ́ẹ̀, a ò jẹ́ onígbàgbọ́ gidi. So learn in the church and practice outside the church. That is the main fact. God will help us in the mighty name of Jesus. Church leaders should not only build men for the pulpit, but also build professionals that will affect our society for Christ. Don't teach them to teach people alone, but teach them to practice. A gbọ́dọ̀ kọ́ wọn láti lè jẹ́ kí àwọn náà kàn ṣe kíni, kàn mú àwọn èèyàn míì wá sọ́dọ̀ Kristi ni. So don't teach them to teach, but teach them to practice. So how can you teach them to practice? Is when you are teaching them and you are practicing it. So they will learn from you and they will go outside to teach people and to practice. So to show people how to do it. So that is the way. God will help us in the mighty name of Jesus. So Ọlọ́run Jésù bá Zacchaeus pàdé, ó bá Nicodemus pàdé, ó ṣe kíni, ó sọ fún pé ọ̀nà ìgbàlà rèé. Nígbà tó bá Zacchaeus náà pàdé, ó ṣe kíni, ó fi ọ̀nà ìgbàlà hàn. Kí ni ipa tí Jésù wá ní lórí àwọn méjèèjì? Àwọn méjèèjì jẹ́ ẹni tó fi ayé wọn fún Ọlọ́run. Tá bá wo Zacchaeus, ẹni tó ti gba nǹkan lọ́nà ipá, ó wá ṣe pé òun ṣe tán láti dá padà ní ìlọ́po 7 àwọn tó ń ti gbà. Ó ṣe kíni, ó dẹ̀ gbé ìgbésẹ̀, ó dẹ̀ dá gbogbo àwọn nǹkan yẹn padà. Èyí tó túmọ̀ sí pé ó jẹ́ ìgbésẹ̀ tó lágbára. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Jesus influenced the physically challenged. That is the last for today. Jesus influenced the physically challenged. Awo ọkùnrin afọ́jú yẹn tí Jésù tó bá pàdé nínú ẹ̀kọ́ yẹn. So ó túmọ̀ sí pé kì í ṣe àwọn èèyàn tó dá pé nìkan ni Jésù wá fún, ṣùgbọ́n gbogbo èèyàn pátá ló wá fún.
Even if you are physically challenged, that means God can still use you. Don't limit yourself. But God is ready to use anybody. If you are physically challenged, maybe you cannot walk. That doesn't mean that God cannot use you. Whatever position you have, I don't know your condition, but no matter how, with your condition, God can still use you. So this example show, this lesson, the example show how God used the physically challenged. Ọkùnrin afọ́jú yẹn a rí pé kò ní ojú láti ìgbà tá a ti bí, ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀ bí ó ṣe ní ojú yẹn láti ìgbà tá a ti bí? Ó bá nígbà tí Jésù bá pàdé, Jésù ṣe ojú, ó ní kó ṣe kíni, kó lọ wẹ̀ nínú omi, nínú adágún Sílóàmù. Ó wẹ̀, ojú ẹ̀ ṣe kíni, ojú yẹn ríran. Lẹ́yìn tí ojú yẹn ríran, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn gbìyànjú láti máa bájà, àwọn olórí ní àkókò gbà yẹn tí wọn ò fẹ́ràn Jésù, wọ́n gbìyànjú láti máa bájà, ṣùgbọ́n nígbẹ̀yìn Jésù padà wá rí, ó ṣe kíni, ó wá fún ní ìdánilójú ìgbàlà. A rí pé láti ìgbà yẹn ó wá di ẹni tó ń tẹ̀lé Jésù. So tàbá a rí Bátílómè afọ́jú náà nínú àpẹẹrẹ tí a lò ń bẹ̀ yẹn. Bátílómè afọ́jú, nígbà tí Jésù pàdé ẹ̀, tí Jésù kọjá lọ, Jésù ó ń lọ kò rí, but ó ń pariwo pé Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi. Ó bẹ̀rẹ̀ sí pariwo tẹ̀lé lẹ́yìn. Jésù ọmọ kò lè kúrò níbi tó wà, torí kò lè dé àárín ibi tí Jésù wà, torí pé àwọn èèyàn pọ̀ láyìíká Jésù, ṣùgbọ́n ó ń pariwo, ohùn ẹ̀ ló dọ́dọ̀ Jésù. Ètò túmọ̀ sí pé Jésù ó lè gbọ́ gbogbo wa tá a bá lè ké pé. If you can call on Jesus, he's ready to answer you. He can hear you wherever you are. No matter how your voice is being, maybe how lower your voice, he can still hear you. Even though when you are speaking from your mind, he can still hear you. But the fact is that you must take a step to call on him. Bátílómè ó pe Bátílómè afọ́jú, ó ṣe kíni, ó pe Jésù. Nígbà tó pe Jésù, Jésù dúró. Kò sọ pé alágbe lásán ló ń pè mí ni màá wá dúró. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wa lénìí? Ǹjẹ́ níbi ipò tí Ọlọ́run fi wá sí, ǹjẹ́ àwọn tó tiẹ̀ jẹ́ àwọn aláìní, ǹjẹ́ wọ́n lè lẹ́tọ̀ọ́ sí wa rárá? Ǹjẹ́ kìí ṣe àwọn gọ́vnọ̀ nìkan la fẹ́ bá dì? Ǹjẹ́ ìṣe àwọn pírẹsidẹ́ǹtì nìkan la fẹ́ bá dì? Ǹjẹ́ ìṣe àwọn èèyàn ńláńlá láwùjọ nìkan ni wọ́n lè jókòó láti ṣe kánsẹ́lì, la lè ṣe kánsẹ́lì pẹ̀lú? Àwọn èèyàn bá ń wá fún kánsẹ́lì, ǹjẹ́ kìí ṣe pé ṣe là ń ti àwọn èèyàn míì sí àwọn tó bá jẹ́ mẹ̀kúnnù, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ èèyàn pàtàkì láwùjọ, òun làwa máa ń jókòó láti rí. Ǹjẹ́ kìí ṣe bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ wa ṣe ń lọ? Tó bá ń lọ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ tètè gbìyànjú láti yí padà, torí pé Jésù ńgbà tó wà láyé, àpẹẹrẹ tó fi lélẹ̀ ní àpẹẹrẹ ìrẹ̀lẹ̀. So tí a bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn, ìgbéraga ló gbé wa wọ̀ yẹn. If you are a leader, you must not separate people that you are going to cancel. You must not make it as point of duty for you to go for only the riches. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn tó tá rò pé bóyá àwọn nìkan ló ṣe èèyàn pàtàkì yẹn níwájú Ọlọ́run, ó lè má jẹ́ èèyàn pàtàkì. Àwọn èèyàn tá wò gẹ́gẹ́ bí ẹni tí ò jámọ́ nǹkan kan yẹn, ó lè jẹ́ èèyàn tó ṣe pàtàkì jù níwájú Ọlọ́run ní ẹni yẹn. Tá bá wo ọlọ́rọ̀ yẹn àti Lásárù, gbogbo ayé ń fojú wo ọlọ́rọ̀ gẹ́gẹ́ bí èèyàn pàtàkì, ṣùgbọ́n Ọlọ́run ń fojú wo Lásárù gẹ́gẹ́ bí èèyàn pàtàkì. Bẹ́ẹ̀ náà ló ṣe rí lénìí. So àwa náà níbi tí apá bí tí Ọlọ́run gbé wa sí láti máa ṣiṣẹ́, gbogbo èèyàn ló yẹ kó lẹ́tọ̀ọ́ sí wa. A gbọ́dọ̀ torí àǹfààní tá máa rí lára àwọn èèyàn kan ká wá jẹ́ pé ó jẹ́ àwọn èèyàn yẹn la máa fi attention wálẹ̀ fún, tàbí those are the people that you are going to devote your time for. No, but you must be able to attend to both rich and the poor. You must be able to attend to all. God will help us in the mighty name of Jesus. So Ọlọ́run Jésù ṣe kíni, ó dáhùn sí pé Bátíméò afọ́jú,
ó sì ṣe kíni, ó ní kíni ìwọ ń fẹ́, ó ní kí èmi kó ríran ni. Bíbélì wa fi yé wa pé ó sì ríran, ó sì ń tọ Jésù lẹ́yìn, ó di ọmọ ẹ̀yìn. Lẹ́yìn tó ríran tán, ó fi ayé ẹ̀ fún Jésù ní ìtumọ̀ ọ̀rọ̀ yẹn. So tá a bá gbìyànjú láti máa fi àyè lẹ̀, bó ti wù kí ipò wa tóbi tó, bó ti wù ká jẹ́ general overseer tó, a gbọ́dọ̀ lè fi àyè lẹ̀ láti máa mọ̀ pé, láti máa rí pé àwọn èèyàn tí ò já mọ́ nǹkan kan, à ń ní nǹkan ṣe pẹ̀lú wọn. Tí a bá tí ì ṣe bẹ́ẹ̀, kò tí a tí ì ṣe bó ṣe tọ́ o. So ipò gíga tá a dé yẹn, tá a bá ti ríra wa ní ipò yẹn, a gbọ́dọ̀ máa rò pé àwọn wo ni ò já mọ́ nǹkan kan. Mo gbọ́dọ̀ máa fi àyè lẹ̀ láti máa ní àkókò pẹ̀lú àwọn náà. Tí àwọn èèyàn bá wá fún kánsẹ́lì, àwọn tí ò já mọ́ nǹkan kan nínú wọn yẹn, a gbọ́dọ̀ gbìyànjú láti make sure pé a attend sáwọn náà. Kó má jẹ́ olówó nìkan, Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ ká kọ́ àwọn ẹ̀kọ́ tí ó yẹ ká kọ́ níbẹ̀ yẹn. So ibi gan ni a ó ti dánu dúró nínú ẹ̀kọ́ tí èní. So tó bá di ijọ́ mẹ́jọ, a ó parí àtúnyẹ̀wò ẹ̀kọ́ yẹn. We are going to finish this revision next week. So we start 8 o'clock, 8 a.m. every Sunday morning. We start. So and we end this by 8:15. But because of the revision is wide, there is no way we can finish 8:15. That's why it take longer than usual. So God will help us as we continue to join every Sunday in the mighty name of Jesus. So we use CAC Sunday School Manual. This is the Sunday School Manual. So this is the one for last year. This is the one for last year. So 2025. So we have already finished the manual, but we are doing revision on it. So this is CAC Sunday School Manual. The team is preparing God's people for leadership. So a rí pé ìwé yẹn ó jẹ́ ìwé tó dára, tó lágbára. So ẹ̀kọ́ mi dẹ̀ tó ń bọ̀. So we are going to start another lesson, the new manual, on 18th of January. We are going to start the new manual. So be prepared and be ready for that. So if you want to buy that manual, you can go to any Christ Apostolic Church near you to buy the manual. So if you go to any Christ Apostolic Church near you, you can buy that manual from there. That is the manual we use. So CAC Sunday School Manual, preparing God's people for leadership. That is the last one. So the new one is coming. So next week, by the time we are doing revision next week, I will introduce the new one to us. God will help us in the mighty name of Jesus. We are still waiting for that new one. So hopefully it might get to us before next Sunday. So hopefully it might get to us. God will help us in the mighty name of Jesus. So ẹ jẹ́ kí a fi sọ́kàn. Then if you can help us to subscribe to our YouTube channel, you can help us to go on live on YouTube, because we are preparing to go live on YouTube, because some people are demanding for YouTube. So we want to go live on YouTube. So the only help you can do for us is to subscribe to our YouTube channel. You can search for the channel. Just use the name on this one that you are joining right now, Muyiwa Alalade. Just use that name to search. So when you use that name, you will get our channel, and you try to subscribe to it so that you can help us to go live on YouTube. God will help us in the mighty name of Jesus. I pray the power and the grace for us to wait patiently on God. God will give unto us. And the journey of Christendom, the journey of faith, I pray we shall not lag behind in the mighty name of Jesus. God will continue to be with us in the mighty name of Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà. Baba wa àti Ọlọ́run wa, gbé yín ga, yín lógo fún oore ọ̀fẹ́ àti àánú tá tún rí gbà lénìí, torí pé ẹ tún darapọ̀ mọ́ wa láti tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ wa. A dúpẹ́ fún àwọn ohun tẹ́ ti ṣe, fún ètò ẹ̀ ń ṣe àti ètò ẹ̀ tún máa ṣe lórúkọ Jésù. Ó yẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mọ́, ó yá gba ẹ̀yìn wa. Ǹjẹ́ ohun gbogbo tí a ti kọ́ agbára láti fi sí ìṣe, Ọlọ́run kó fi fún wa. Ẹ̀mí ìfẹ́ Kristi kó jọba láyé wa, kó jọba lọ́kàn wa. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ìgbà tí ó bá di ijọ́ mẹ́jọ, lórúkọ Jésù, jẹ́ ká pàdé pẹ̀lú ayọ̀, torí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Amen.